Happy birthday to you, Venerable Most Evangelist Prince Oluwaseun Adesola Ogunbanjo. Every 23rd of September, on lojo ibi, e oni fele isasemo. Ti fodu godun ori e baba ti fodu godun ori e ojo ibi re ni oni je asimo emi re agun pepe laye oluwa ti fodu godun ori e Jesu ti fodu godun ori e ojo ibi re ni oni je asimo emi re agun pepe laye. Venerable Most Evangelist me, Prince Oluwaseun Adesola o, Oyemade omo Ogunbanjo, Emere asopo odun laye, Omo bari gbabu omi o, Na mari gbabu mi yeye, Isaje olomu ni le baba re, Oni fele isase mo. Iwo lomo ija gbagba se mo Baba Oluwa ti fe ye mi Iwo ni Baba Oluwa dara si mi Baba Oluwa segun o ni fele isase mo O lo sinu jo mi mo O fe lo so pe Oluwa Baba to da si Didi dojo ni o ye kojo koyo ni waju Oluwa o ti fodu kokodun ori e o de mo si fun egbon mi o mo ti se leri fo ba Oluwa dewo ko tun pada leyin Jesu o Olo sinu jo mi mo Venerable Most Evangelist Oluwaseun Iwo na sinu jo mi mo Olo sibe lati lo sere ni O tun lo sibe lati fo pe Oluwa oba Oba to de mi e si dojo oni O de mo si o daya si bu won o Ko gba kiku pa ere were we Ko gba tawon ta se legule ise Ope di fele du mare Ta le ni ki se leyin fun e Iye ijo anike ade Ayade kule ayabalo O le mi ri aso podun laye Iwo le assistant Sister Shepherd, Apostle Bamio, O ni gbanja ogun beru mi, Iye ni saje olomu tiwantiwa, Omo lujo mi mo ese, O ti fowo e, O ti fowo e kowe ohun rere, Eleyan je bi e iwo o tun so fun mo, Ire ayo Ile jo ibi e Oluwa ti fodu kodun ori e Baba ti fodu kodun ori e Iwo ti se leri fo ba Oluwa pe wo ko tun pada seyin mo Baba Oluwa ti fe
no more body babu. He and it's a devil. He saw Queenie Lema Mare. Emily has your bottom line. What is your little man, Nipa? Oh, he's your little Buddha, yes. Baba loke ese o ko je ko mo yan baba loke.